Jésù dùn láti sìn, ẹ̀rí mi lèyí. Òun yóò ràn mí lọ́wọ́ bí mo gbọ́ tirẹ̀. Asán láyé yìí jẹ́ ìmúlẹ̀ mọ̀fọ̀. Àwọn tí sí Jésù yóò ní ìtẹ́lọ́rùn. Mo fi tọkàn tara mi fẹ́ Olúwa. Mo fi gbogbo àkókò mi ṣiṣẹ́ fún. Ó jíṣẹ́ tó rán mi bó ti wù kó rí. Mo fẹ́ mi lélẹ̀ bí ọmọ ogun rẹ̀. Bàbá sì dán mi wò kí n bá lè padà. Mo gbójú mi sókè, mo rántí ọjọ́ tó kú fún mi lórí àgbélébùú. Mo gbóhùn rẹ̀ wípé mo jìyà fún ọ. Mo fi tọkàn tara mi fẹ́ Olúwa. Mo fi gbogbo àkókò mi ṣiṣẹ́ fún. Mo jíṣẹ́ tó rán mi bó ti wù kó rí. Mo fẹ́ mi lélẹ̀ bí ọmọ ogun rẹ̀. Ikú yìí ló sọ mí dẹni ìràpadà. Ẹ̀jẹ̀ rẹ̀ ló fún mi ní ìdáríjì. Ìfẹ́ rẹ̀ ló wà mí gbà mo ṣáko lọ. Ó gbé mi lápá rẹ̀, ó mú mi wálé. Mo fi tọkàn tara mi fẹ́ Olúwa. Mo fi gbogbo àkókò mi ṣiṣẹ́ fún. Mo jíṣẹ́ tó rán mi bó ti wù kó rí. Mo fẹ́ mi lélẹ̀ bí ọmọ ogun rẹ̀. Ìbùkún tó fún mi, irú rẹ̀ kò sí. Oníkan tó fún mi, ó fàyè mi fún. Bára tàbí ọ̀rẹ́ bá kọ̀ mí sílẹ̀. Mo faramọ́ Jésù, ìfẹ́ rẹ̀ kì í sá. Mo fi tọkàn tara mi fẹ́ Olúwa. Mo fi gbogbo àkókò mi ṣiṣẹ́ fún. Mo jíṣẹ́ tó rán mi bó ti wù kó rí. Mo fẹ́ mi lélẹ̀ bí ọmọ ogun rẹ̀. Kò sẹ́lòmí fàyè tí múnú mi dùn. Ìfẹ́ Jésù sí mi, irú rẹ̀ sọ̀wọ́n. Àánú àt'oore rẹ̀ ọ̀tun ní títì. Ìyọ́nú rẹ̀ sí mi kì í dẹ̀kun rárá. Mo fi tọkàn tara mi fẹ́ Olúwa. Mo fi gbogbo àkókò mi ṣiṣẹ́ fún. Mo jíṣẹ́ tó rán mi bó ti wù kó rí. Mo fẹ́ mi lélẹ̀ bí ọmọ ogun rẹ̀. Wọ́n á fẹ́ bùkún yìí tí Jésù fún mi. Bùkún ìdásílẹ̀ nú ìdè ẹ̀ṣẹ̀. Yára tọ̀ Jésù wá àti ìsàlọ̀gbẹ́. Yóò fi sun ẹ̀jẹ̀ rẹ̀ ṣe àwòtán rẹ̀. Mo fi tọkàn tara mi fẹ́ Olúwa. Mo fi gbogbo àkókò mi ṣiṣẹ́ fún. Mo jíṣẹ́ tó rán mi bó ti wù kó rí. Mo fẹ́
ẹ̀mí mi lélẹ̀ bí ọmọ ogun rẹ. Olúwa, àdúrà wa ní àkókò yìí ni pé àti ayé, àti ọkàn, àti ìfẹ́ wa, àti owó, àti àkókò, àti ìgbà tí a ní, àti gbogbo ayé wa, la ó fi fẹ́ ìyìn Ọlọ́run, la ó fi ṣiṣẹ́ fún yín. Olúwa, nínú rírẹ̀ wa, nínú lúlù wa, nínú kíkú wa, nínú ìyè wa, tìyín la ó máa jẹ́ títí, tìyín la ó máa ṣe títí, a ò ní padà Ọlọ́run. Nígbà tá a bá sì yọjú sí ìtẹ́ ògo láti sọ ipa tí a kó nínú ayé, Olúwa jẹ́ kí a lè rí àánú àti ìgboyà láti sọ wípé ohun gbogbo tí ẹ rán wa ni a ti ṣe pẹ̀lú oore ọ̀fẹ́ yín. Ọlọ́run a gbé yín ga nítorí pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù ló wà ní àgbàdúrà. Mo kí wa káàbọ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ àti àánú Ọlọ́run yóò máa pọ̀ sí fún wa ní orúkọ Jésù Olúwa wa. Ibi kíkà wa ní ìwé Kólósè orí ìkẹrin. Ìwé Kólósè orí ìkẹrin ẹsẹ̀ ìkẹwàá títí dé ìkọkànlá. Ìwé Kólósè orí ìkẹrin ẹsẹ̀ ìkẹwàá àti ìkọkànlá, bẹ́ẹ̀ la ka ẹsẹ̀ ìkẹtàdínlógún. Arísítákù ẹlẹgbẹ́ mi nínú túbú kí yín. Arísítákù ẹlẹgbẹ́ mi nínú túbú nínú ẹ̀wọ̀n kí yín, àti Máàkù ọmọ arábìnrin Bánábà, nípasẹ̀ ẹni tí ẹ̀yin ti gba àṣẹ, bí ó bá sì wá sí ọ̀dọ̀ yín, ẹ gbà á. Àti Jésù ẹni tí a ń pè ní Jọ́stù, ẹni tí ń ṣe ti àwọn onílà. Àwọn wọ̀nyí nìkan ni olùbáṣiṣẹ́ mi fún ìjọba Ọlọ́run, àwọn ẹni tí ó ti já sí ìtùnú fún mi. Ẹsẹ̀ ìkẹtàdínlógún. Ẹ sì wí fún Ákípù pé, ẹ wí fún Ákípù pé o, ẹ rán Ákípù létí wípé kíyèsí iṣẹ́ ìránṣẹ́ tí ìwọ ti gbà nínú Olúwa, kí o sì ṣe é ní kíkún. Ẹ sọ fún Ákípù pé kíyèsí, rántí iṣẹ́ ìránṣẹ́, rántí ń tá a rán ọ, kó o sì rí i pé o ṣe é ní kíkún. Rántí iṣẹ́ ìránṣẹ́ yìí kí o ṣe é ní kíkún. Ṣíṣe àṣekún àbí àṣeparí iṣẹ́ ìránṣẹ́ wa. Kí là ń tẹ̀ ń pè ní iṣẹ́ ìránṣẹ́ yìí? Ohun tí a pè wá láti ṣe, ohun tí ayé wa ń ṣe, ohun tí a ní ìpòǹgbẹ fún. Iṣẹ́ ìránṣẹ́ kì í ṣiṣẹ́ wàásù, kì í ṣiṣẹ́ àlùfáà kí a gba àgò kiri ká máa ṣe ìyìn rere. Ohun tá ń wí kọ́ nìyẹn. Ohun gbogbo tí a bá ti ń ṣe fún àwọn ẹlòmíì, fún àlàáfíà wọn, fún àǹfààní wọn. Nígbà míì ó lè fún wa lówó, nígbà míì ó lè fún wa níyì, nígbà míì ó lè má mú ohunkóhun wá. Nígbà míì ẹni tá a tẹ̀ ń ṣe fún, wọ́n lè má tẹ́wọ́ gbà, wọ́n lè láwọn ò fẹ́, gẹ́gẹ́ bá ti kan Jésù mọ́gi. Ìyẹn ni wípé nígbà míì wọ́n lè dá wa dúró lẹ́nu iṣẹ́ yẹn wípé àwọn ò fẹ́ wa mọ́. Ṣùgbọ́n ohun gbogbo tí a bá ti ń ṣe ní ìrètí wípé ohun tí Ọlọ́run ṣe ayé mi gan fún ni mò ń ṣe. Ohun tó pèsè ayé mi fún, òun ni mò ń ṣe. Ó lè jẹ́ à ń wa mọ́tò ni, ó lè jẹ́ à ń gba mọ́tò wa ni, ó lè jẹ́ tiwa ni. Ṣùgbọ́n nínú ọkàn wa, à ń rí i wípé inú wa ń dùn. Ohun tá à ń ṣe yẹn ó ń fún wa láyọ̀. Ohun tá à ń ṣe yẹn ó mú ìdùnnú. À ń rí àwọn èèyàn tí ohun tí à ń ṣe yẹn ó nípa nínú ayé wọn. Àwa náà ń rí. Tó bá jẹ́ olùwà mọ́tò ni, a máa ní, lágbájá ni mo fẹ́ kó gbé mi. Bó bá jẹ́ ṣe olùkọ́ ni, wọ́n á ní, ó máa ń wù mí kí ọmọ mi kó jẹ́ olùkọ́ lágbájá ní ń kọ́ wọn. Àwa náà rí nínú ọkàn wa wípé kì í ṣe dandan owó àbí iyì tá a rí nínú ẹ̀. Ṣùgbọ́n nínú ọkàn wa, ó ń fi hàn wípé nǹkan kan ń ṣẹlẹ̀ tí ó ń fi hàn wípé n tí Olúwa pè wá, n tó ṣe ayé wa fún ni. Ohun tá ń pè ní iṣẹ́ ìránṣẹ́ nìyẹn. Ìpòǹgbẹ tí èèyàn ní lọ́kàn. Nígbà míì ó sì dúlùkọ́ lèèyàn ń ṣe, ló ń wo nínú ọkàn rẹ̀ pé n ta pè mí fún sáà kọ́ ni. Ó wù mí kí n máa wàásù ìyìn rere kiri ni.
ó wù mí kí n kàn wà ní ìgbèríko ní ìgboro yìí kì í sí ilé mi, ìgbèríko gan-an láàrin ibi tí ò síná, láàrin ibi tí ò tí tá a lè sọ wípé kò sí ohun tó lè mú ayé dẹrùn, ibẹ̀ ni ìpòǹgbẹ mi wà. Ìpòǹgbẹ kò sì sí ohun tó lè di àfi tí èèyàn bá jẹ́ kó kú. Ohun tá à ń pè ní iṣẹ́ ìránṣẹ́ nìyẹn. Ẹnì kọ̀ọ̀kan bá sì ṣe ń gbóhùn mi la máa wo ohun tí Olúwa tó pè wá sí. Ohun tí Olúwa tó pè wá sí. Nígbà míì ó lè pè èèyàn kúrò lágbègbè ibi tó wà, ó lè pè é kúrò lórílẹ̀-èdè ibi tó wà láti lọ síbòmíì. Kì í ṣe wípé ó ń wá àlàáfíà fúnra rẹ̀, ṣùgbọ́n ó ń wá àlàáfíà fún àwọn ẹlòmíì. Gẹ́gẹ́ bí arábìnrin tá ń pè ní Mary Slessor tó fi ìlú ẹ̀ sílẹ̀, tó wò pé àwọn ìbejì tí wọ́n pa ẹ̀, òun ò lè wà láyé kó máa gbádùn, káwọn kan sì máa kú ikú àìnídìí. Ohun tí Olúwa pè mí láti ṣe ni. Ó sì fi ohun gbogbo sílẹ̀, àtọkọ tó fẹ́ fẹ́, láti wá jẹ́ olùgbàlà fún àwọn ìbejì tí à ń pa. Ohun tá ń pè ní iṣẹ́ ìránṣẹ́ ni. Ohun tá ń pè ní iṣẹ́ ìránṣẹ́. Àwọn tó sì máa ń ránṣẹ́ ìránṣẹ́ èèyàn lọ́wọ́, òun nígbà míì a nílò ara líle, a nílò ọrọ̀, ohun ìní, a sì nílò kí a wà lálàáfíà àti ibi tá a fẹ́ ṣiṣẹ́ yẹn kó fún wa lálàáfíà. Ó máa ń dá kó rọrùn. Àwọn tó lè ran ìpòǹgbẹ èèyàn lọ́wọ́ nìyẹn. Nígbà tó bá ní ara líle, ara ẹ̀ le, ó lè fò sókè, ó lè fò sílẹ̀. Nígbà tó fẹ́ wa mọ́tò, nígbà tó fẹ́ gun mọ́tò, ojú ẹ̀ pé, ẹsẹ̀ ẹ̀ pé, orí ò fọ́, ẹ̀dọ̀ ò dùn. Nígbà yẹn ó tún ní ohun ìní wà, bóyá ó ní àbá ń fi ràn lọ́wọ́ àbí ó ń gbà gẹ́gẹ́ bí owó oṣù. Ó máa ń ràn yàn lọ́wọ́, àti pé kéèyàn bá rẹ̀ níbi tí wọ́n ti tẹ́wọ́ gbà á, ó máa ń jẹ́ kí tí Ọlọ́run fi sínú ọkàn èèyàn kó yára láti ṣe é ṣe. Ṣùgbọ́n bí a ti sọ nǹkan yìí, bẹ́ẹ̀ náà la rí wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nínú ayé, ọ̀tọ̀ ní èrò wa, ọ̀tọ̀ ní tó ń ṣẹlẹ̀, ọ̀tọ̀ ní ìpòǹgbẹ tá a ní, ọ̀tọ̀ ní tá a rí tó ń ṣẹlẹ̀. Nígbà tí a bá ń retí ìlera, nígbà míì àìsàn ní ń dé. Nígbà tá a bá ń retí ọrọ̀ tó lè ràn wá lọ́wọ́ láti mú ìpòǹgbẹ wa ṣẹ, nígbà lówó á sọ wípé òun kì í bá wa ṣọ̀rẹ́. Nígbà tí a bá retí káwọn èèyàn tẹ́wọ́ gbà wá, nígbà yẹn làwọn èèyàn á máa ní kí ló ń ṣe. Ihun tó ń ṣe ò ní ìtumọ̀. Oore tó ń ṣe tó jẹ́ wípé a mọ̀ wípé ó fi ń ṣoògùn ìgbédìde ni. Àwọn èèyàn ò ní tẹ́wọ́ gbà wá. Àwọn tí a ní lérò á yàtọ̀ fún àwọn tí a ń rí. Tí a bá sì ṣọ́ra, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpèníjà ni ó dí wa lọ́wọ́ láti mú ìlérí Ọlọ́run ṣẹ fún wa. Fún àpẹẹrẹ ẹni tó ń ṣiṣẹ́ fún ẹlòmíì tá a dá dúró, tó sì ti ní, tọ́kàn ẹ̀ ti ń balẹ̀ pé mò ń mú iṣẹ́ ìránṣẹ́, mò ń mú ète ayé mi ṣe nínú ibi tí mo wà. Ṣùgbọ́n tá a sọ wípé arákùnrin, arábìnrin, ẹ wá máa lọlé, a ò nílò yín mọ́. Irú àwọn nǹkan yìí ó lè jẹ́ ìpèníjà fún iṣẹ́ ìránṣẹ́ ìpòǹgbẹ nínú ọkàn wa. Ṣùgbọ́n ó dà pé òye kan wà tí ó yé àwọn àpọ́sítélì ìgbàanì tó dàbí pé kò yé àwa. Òye kan wà tó yé apọ́stù Pọ́ọ̀lù, ó dà pé tó yé àwa. Ó dà pé nǹkan kan wà tán rí, ó dàbí pé ohun kíákíá kan wà. Wọ́n ń ronú wípé ohun táwọn gbé dání, ohun táwọn fẹ́ ṣe, ó ní í ṣe pẹ̀lú àkókò àti ìgbà. Àwọn ò sì ní gbà kí ohunkóhun kó dí wọn lọ́wọ́. Ó dà pé òye nǹkan wọ̀nyí ó yé wọn tí ó sì yé àwa. Ẹ wo Pọ́ọ̀lù nígbà tí ó ń kọ̀wé. Bí ìwé 4 ọ̀tọ̀ọ̀tọ̀, èpísítélì 4 ọ̀tọ̀ọ̀tọ̀ ni Pọ́ọ̀lù kọ nígbà tó wà nínú ẹ̀wọ̀n. Ọdún 35 ni Pọ́ọ̀lù ló fi ṣiṣẹ́ ìránṣẹ́ lẹ́yìn ìgbà tí a pè é tó mọ ìpè Ọlọ́run fún ayé rẹ̀. Ọdún 6 ló fi wà nínú ẹ̀wọ̀n. Ọdún 6 ló fi wà nínú ẹ̀wọ̀n. Nígbà tó wà nínú ẹ̀wọ̀n yìí, Pọ́ọ̀lù
ó kọ ìwé sí àwọn episteli sáwọn ará Éfésù, àwọn ará Fílípì, àwọn ará Kólósè àtàwọn Fílémọ́nù. Nínú episteli 13 tó kọ, 4 ló kọ nínú ẹ̀wọ̀n. Ọdún 6 ló sì fi gbénú ẹ̀wọ̀n tí ìjọba ayé tí wọ́n fi sínú ẹ̀wọ̀n. Ìbéèrè wa ni pé nígbà tí Paul ní pòǹgbẹ tá a sì ti mẹ́wọ̀n, ó ti láriwí sí pé Olúwa a fẹ́ ṣiṣẹ́ o, ayé ló há wa mọ́ o, àbí kó máa béèrè bàbá tú wa sílẹ̀, mọ́ tú mi sílẹ̀ nínú ìdè, mo fẹ́ ṣe rere, mo fẹ́ mú iṣẹ́ ìránṣẹ́ mi ṣẹ, Olúwa tú mi lẹ̀, àríjẹ ni àrímu ni, ǹbá sìn ọ́ mi ò lówó ni, ǹbá sìn ọ́ ara mi ò le ni. Pọ́ọ̀lù nígbà tá a mú sínú ẹ̀wọ̀n, ó wò wípé ẹ lè dé ara mi mọ́lẹ̀ ṣùgbọ́n ẹ lè dé ọkàn àbí ìpòǹgbẹ tí mo ní, ẹ lè dé iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run pè mí sí. Pọ́ọ̀lù lè má láǹfààní láti jáde ní tòótọ́, ó bẹ̀rẹ̀ sí kọ̀wé. Ibi tó ń wa ò lè dé, ìwé wa ò lọ bẹ̀. Pọ́ọ̀lù ò lo ọdún kan oṣù kan kó fi àkókò tọ́lọ́run fún un kó fi ṣòfò. Kò sọ wípé torí ẹ̀wọ̀n, kò sọ wípé nítorí pé a lówó lọ́wọ́ àrí nǹkan jẹ, a ò ní ṣe tí Ọlọ́run pè wá sí, nítorí pé ó mọ̀ wípé gbogbo tí Ọlọ́run pè ó sí, gbogbo ìpòǹgbẹ àti iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run pè ó sí, ó ní ṣe pẹ̀lú àkókò, ó ní ṣe pẹ̀lú èèyàn, ó ní ṣe pẹ̀lú ìlú. Tí ó bá ti pàdánù àkókò yẹn àtàwọn tá a rán sí, bó bá tẹ̀ wá jáde tó ń sọ̀rọ̀, àwọn tó yẹ ó gbọ́ òsì ńlẹ̀ mọ́. Ìdí èyí ni Paul ò ṣe fi àkókò kan ṣòfò, kò ẹ̀wọ̀n ò dí lọ́wọ́, àríjẹ ò dí lọ́wọ́, àrímu ò dí lọ́wọ́. Bí wọ́n ṣe ń nà tí wọ́n ń gbé nínú apẹ̀rẹ̀ tí wọ́n ń fìyà jẹ, bẹ́ẹ̀ ni iṣẹ́ ìránṣẹ́ ń tẹ̀síwájú, nítorí pé òye kan yé wọn nípa àkókò àti èèyàn tí a rán wọn sí àti àkókò tá a lè bá àwọn tọ́lọ́run rán wa sí. Arákùnrin, arábìnrin, ìwọ kọ́ lọ̀gá àkókò. O ò lè sọ wípé nígbà tó bá ṣe tán, àìsàn ń ṣeṣẹ́ tiẹ̀ ni, àríjẹ ń ṣe tiẹ̀ ni. Àwọn èèyàn tí ò tẹ́wọ́ gbà wọ́n ń ṣiṣẹ́ ìránṣẹ́ tí wọ́n náà ń ṣe. Iṣẹ́ ìránṣẹ́ àríjẹ ló ń ṣe nínú ayé wa. Iṣẹ́ ìránṣẹ́ ẹ̀wọ̀n àti àìsàn ńlá wọ́n ń ṣe nínú ayé wa. Àwa, èmi. Mo sì wá tẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni wípé mi ò mọ tá àìsàn jẹ́ àbá àríjẹ jẹ́. Ẹ má jẹ́ ká fi nǹkan yẹn dẹ́rù bara wa. Bí ò bá dẹ́rù ba Pọ́ọ̀lù pé ẹ bá mi sọ fún Ákípù kò ní àríwísí o. Ó gbọ́dọ̀ iṣẹ́ ìránṣẹ́ tó gbà ó gbọ́dọ̀ ṣe ní kíkún o. Ẹ rán létí dáadáa. Kó má sọ fún òun wípé òun ò rí jẹun rí mu àwọn tó ń rán òun sí odò òkun, òun ò lè lọ. Olè ń jà lọ́nà, àjàkálẹ̀ ọ̀run wà ńbẹ̀. Ṣé tóun bá wá kú ńkọ́? Pọ́ọ̀lù ní nǹkan ńlá àkókò ó sì láwọn èèyàn o. Bí àkókò yẹn bá lọ àbí àwọn èèyàn tá a rán sí tó bá lọ bẹ̀, òun ló máa ń jẹ́ wípé a ní wọn àtẹ̀tẹ́wọ́gbọ̀n iṣẹ́ ìránṣẹ́ wọn ò di wọn gbà ń bẹ̀, nítorí pé àwọn tọ́lọ́run rán ẹ sí ti lọ nígbà tí wọ́n múra lọ́wọ́ wípé ó fẹ́ múra kówó dé, tó bá tó oṣù méjì sísìn, àwọn nǹkan tọ́lọ́run ní ká ṣe yẹn, ìgbà yẹn awo tí owó á ti dé. So ìwọ ń dá kókó fọ́lọ́run, ò ń dá kókó fún Ọlọ́run. Ábúráhámù sọ wípé Olúwa ẹ jẹ́ nígbà tẹ́ dẹ̀ pé wá jáde báyìí náà, ẹ jẹ́ ká wa àwọn nǹkan tá a lè dìdá nì. Ẹ jẹ́ ká wa nǹkan tá a lè dìdá nì. Ṣebí n tó ṣe Lọ́ọ̀tì nìyí àtayẹ pé Olúwa mọ̀mọ̀ jẹ́ á lọ ẹrù mọ̀ pọ̀ ńlẹ̀, a ní lè lọ báyìí, ẹ jẹ́ ká kó àwọn nǹkan díẹ̀. Pọ́ọ̀lù mọ̀ wípé ẹ̀wọ̀n Sátánì fẹ́ lò láti dín òun lọ́wọ́ ni, ó sì ní irọ́ ni. Ìwé 4 episteli 4 ọ̀tọ̀ọ̀tọ̀ ló kọ nínú ẹ̀wọ̀n. Kò máa bá àwọn ará jà pé wọn wá gbà wọn. Kò máa bá Ọlọ́run jà pé kò wá gbà wọn sílẹ̀ nínú ẹ̀wọ̀n. Nǹkan ọgbẹ́ kan wà lọ́kàn wọn pé Olúwa àkókò tó fún mi ò ní fi ṣòfò. Tọkàntara ni ó fi sìn Olúwa. Wọ́n gbà kí ohunkóhun kó dí wọn lọ́wọ́. Ẹ jọ sà, màá ṣe lọ́dún tó ń bọ̀. Ẹ kú iṣẹ́ sà. Ṣé bó ti ní ìdánilójú pé wàá dọdún tó ń bọ̀? Lágbára Ọlọ́run tówó yẹn bá yọ lóṣù tó ń bọ̀. Ẹ kú iṣẹ́ sà. Ó sì dẹ lójú pé nǹkan mi ò ní gbé owó yẹn náà lọ kóṣù tó ń bọ̀ tó dé. Ó dọ̀ lójú pé ara wọn ó yá, o ò lélẹ̀ tó gbé lọ lówòsàn nù wọn tó ń dọ́ oṣù tó ń bọ̀ fún Olúwa. Àní tó bá lọ́wọ́, àní nínú àìsàn, nínú wàhálà, nínú jíjà, nínú rírí mu.
nítorí pé àkókò ní nǹkan yìí àti àwọn èèyàn tá a rán wa sí ọ̀tọ̀ ní bí àbá ti lọ lákòókò àbí ká bá àwọn tá a rán wa sí àwọn tá a fẹ́ máa sọ̀rọ̀ tá a fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́ létí wọn á dàbí wípé à ń sọ èdè tí wọn gbọ́ ni nítorí pé kò ní ìtẹ́wọ́gbà àwọn tọ́lọ́run fẹ́ tó rán wa sí láti tẹ́wọ́gbà wa àbá wọn níbi tá a ti ń wá owó níbi tá a ti ń sọ pé orí ló fọ́ wa ẹsẹ̀ ló ń dùn wa etí ló ń ro wa ìyẹn náà ni ò jẹ́ ká ráyè àjàkálẹ̀ àrùn ló ṣẹlẹ̀ ni ò já ráyè. Paul ní ẹ sọ fún Ákípù o kó múṣẹ́ ìránṣẹ́ iṣẹ́ o kó ṣe láṣepé o kò sí pé ẹjọ́ ṣá ẹjọ́ mà gbà tá a bá déwájú tẹ o nítorí pé àwọn tá a rán wa sí àkókò ni o ẹni tó sì pè wá ẹni tó fi ìpòǹgbẹ sí wa lọ́kàn ó mọ tó fẹ́ ṣe o ẹjọ́ ìgbẹ́ kì í gbẹ̀yàn kéèyàn sọ wípé tóun bá ṣe tóun á yà kò tí ì mú ni o bí tó bá mú yàn kò sọ wípé bó sanwó ìlú òyìnbó ló ń lọ bí tó bá mú yóò sọ wípé ẹjọ́ ṣá ẹ fi mí lẹ̀ ẹja mi lẹ̀ máa mówó lẹ̀ jẹ́ kí n tọ̀ bó sì jẹ́gbẹ́ náà ni n tí Olúwa pè wá sí àkókò ni o a sì ní àkókò kan láti fi ṣòfò ẹ sọ fún Ákípù mo sì ń sọ fún Ákípù wa lénìí ìbáà jẹ́ nínú ẹ̀wọ̀n ìbáà jẹ́ nínú àìlera ìbáà jẹ́ nínú àìríjẹ yẹn ṣe iṣẹ́ ìránṣẹ́ ní kíkún o ohun tí Olúwa pè wá sí ẹ ṣe ní kíkún o nítorí pé nígbà tí a bá yọjú síwájú ìtẹ́ àní ní àríwísí o àní sọ wípé àmọ́ o ìwé Tẹsalóníà kínní orí kejì ìwé Tẹsalóníà kínní orí kejì ẹsẹ̀ kínní àti kejì ẹ̀yin pàápàá mọ̀ ará pé ìbẹ̀wò wa sí yín kì í ṣe ní asán àwa ti jìyà a sì fi àbùkù kàn wá ní ìlú Fílípì bí ẹ̀yin ti mọ̀ ṣùgbọ́n nípa ìrànlọ́wọ́ Olúwa ni àwa fi ìgboyà sọ ìyìn rere fún yín pẹ̀lú àtakò líle a jìyà ara takò ṣùgbọ́n àjẹ́ kọ̀ọ̀kan kó dá wa dúró kí ló ń bà ọ́ lẹ́rù ará ẹ̀rù kò sínú ọkàn mi torí Jèhófà ń bẹ láàyè ẹ̀rù kò sínú ọkàn mi arákùnrin arábìnrin tí ń gbọ́ mi àkókò ló ní èmi ò ní kú kan bí ò ṣe yíyè àkókò ni sáà àkókò ni mà kò síjọ́ tí má kú ò ní lọ Kọ́láwọlé yóò wálé ẹ̀ lọ yóò lọ kọ́lé tiẹ̀ torí ilé onílé ló wà ẹ̀ Kọ́láwọlé ò ti kọ́lé yóò kọ́lé ẹ̀ jáde nígbò bá yá ó ní kú ò ní rùn ẹni tó kọ́ ibo ló wà àkókò ló ní àkókò ọ̀pọ̀lọpọ̀ ní dádì ò tí ì gbà mọ́mì ní ò tí ì gbà àṣàrò owó ṣe iṣẹ́ náà ilé ibi tá a fẹ́ lò àárí ibi tá a fẹ́ jókòó mi ò tí ì lọ́kọ mi ò tí ì láya olówó ò tí ì pè mí mo kí ẹ kú oríire o ṣùgbọ́n jẹ́ kó yé ẹ wípé àkókò ni o ìwọ fúnra ẹ àkókò ló ní nítorí pé ìwọ tó ń sọ̀rọ̀ kọ́ lénìí a lè má gbọ́ lọ́la mọ́ o àkókò ló ní o àkókò ṣòfò àkókò ẹ̀ ṣòfò ìjà abẹ Ọlọ́run lákòókò pé Olúwa ìyókù ayé mi bàbá kí n lò ó fógo rẹ jẹ́ n lò ó fógo rẹ jẹ́ kí n lò ó fógo rẹ ìyókù ayé mi o jẹ́ n lò ó fógo rẹ.